ní Mákindélé bàbá tó bí lọ́mọ ọmọ Ondo Ẹ̀gẹ́ ata ìjàmà ọmọ àwòrán túnrin rọ ọmọ alágbẹ̀dẹ kan ìtẹ́wọ́ gbowó wa ní ẹ̀mọ́wó lẹ́mọ̀ ńlọ ni ọmọ ògbógbògbò lójú ọ̀yànyànyàn nímú ọmọ iṣu délẹ̀ ìsọ̀bẹ ọ̀bẹ tún wà délẹ̀ tán iṣu débi bọ ọmọ Ondo Ẹ̀kìm ogun ìbàjẹ́ ńdélé ìyá tó bí ọlọ́mọ ọmọ Ìjẹ̀bú ọmọ Ìjẹ̀bú ọmọ èrè níwà ọmọ Ìjẹ̀bú ọmọ èrè níwà ọmọ adìẹ porókùn òpó lélẹ̀ bẹ́ẹ̀ ara òrókùn ara òradìyẹ mo ní wọn kì í mégún rọgbó sábàrí ńlé bàbá tó bí ọlọ́mọ wọn kì í mégún rọgbó sábàrí ńlé bàbá tó bí ọlọ́mọ mo ní bí bó bá wújẹ̀bú àwọn ní tiẹ̀ ní ti wíníwíní bó bá wújẹ̀bú àwọn ní tiẹ̀ ní ti wíníwíní ọdún èyí ṣàṣemọ ìgbà ọdún kan ní ìyọmọ jásí fọ ilé ayé bí bọ́wá ń bí ọ pé ta ní kí ọ ta ní kí ọ máa dá wọn lóhùn pé Sheriff Light Àrẹ̀mú eléwé mi ni mo ní o ní fojú sunkún ilé ayé o ní sọnù máwọn òbí ẹ lọ́wọ́ mo ní níre lójú owó ń rí láyọ̀ tí yá ọlọ́mọ tuntun láyọ̀ tí yóò máa jásí fọ ilé ayé bí ó ti ṣọdún èyí náà ó tún sọ̀pọ̀ ọdún ilé ayé mo ní ire owó ire ọlá àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa jẹ́ ti ìyẹ́ mo ní ìsàlẹ̀ omi ò kì í gbóná ayé rẹ̀ ò ní gbóná àbàtà odò kí mọ̀ nira nu odò ò ní báwọn mọ̀ nira ilé ayé bí níre ní tiẹ̀ yóò máa já sí mo ní ọdọọdún ní ìsápẹ́ irú ẹ̀ o ọdọọdún ní tuntun obìnrin yọ lórí àtẹ lọ́tún ló mọ iyọ̀ ńlá ayé rí olúwa yẹ mí mo ní ọlọ́run yóò mọ ẹyẹ ọ ayé ó mọ ẹyẹ ọ ìgbà mọ ẹyẹ ọ ìbá mọ dùn fún ọ ọjọjọjọ iyọ̀ òkì dẹnu kábànújẹ́ ojú kí ikán ẹ kó di ìbànújẹ́ fojú o aṣọ funfun ti lékeleke aṣọ funfun ń tàdàbà mo ní funfun láyé rẹ yóò mọ funfun nẹ́nẹ́ ojúmọ́ kan ò kì í mọ́ kó ìhà ìmọ̀ là pérégede kọ́nà rẹ̀ ó mọ̀ là pérégede orógbó ni ó gbó kó o tọ́ kó o pẹ́lẹ́ ayé obì ní kíkó mọ̀ bì kúrò lórí rẹ̀ káyọ̀ ó mọ̀ jẹ́ tìrẹ fẹ́mi Israel ní jíṣẹ́ mo ti jíṣẹ́ eré tí mo mọ̀ ọ́n jẹ́ happy birthday to you o níre ni yóò mọ̀ já sí ire o happy birthday to you long life and prosperity. Àrẹ̀mú eléwì ló jíṣẹ́ ayọ̀ ìgbà ọdún kan ló máa já sí ilé ayé o. So have a nice day and have a nice time. Yeah, bye.